ẹ jẹ́ ká kì í kó kú ọdún ẹ jẹ́ ká kì í kó kú ọdún o Olúbùnmi ọmọ Bello kórí jẹ́ òpẹ́. ẹ jẹ́ ká kì í kó kú ọdún ẹ jẹ́ ká kì í kó kú ọdún o Olúbùnmi ọmọ Bello kórí jẹ́ òpẹ́. àmọ́ lónìí mo rí bàbá lọ́hùn ọba àjọkí ayé ọba àṣàkí ọ̀run ọba tó ní k'Olúbùnmi ọmọ Bello ọmọ ọbẹ̀. àmọ́ lọ́jọ́ tí ó yàgbéra lò dìde alámọ̀ òmòtúndí ọmọ alárí ọ̀jẹ̀ mo fẹ́ bọ́ dúpẹ́ fọlọ́hùn ọba tọjọ́ síná. Bùnmi ọmọ Bello ojúmọ́ rẹ túmọ̀ lónìí o ọmọ lọ́jọ́ bí ọ̀yẹ́ kó lè dúpẹ́ fọlọ́hùn ọba tó ní ọ ọba tó ní kọ́ ọmọ ọbẹ̀ ọba tó lè ní gbogbo èèyàn lọ́wọ́ ọba tó dá ọ sí dọ́jọ́ bìrì òní orí pọ̀rọ̀ rẹ tọpẹ́ náà. àwọn tẹ́ẹ̀jọ jójú ẹgbẹ́ òsì láyé mọ́ ọ̀pọ̀ ń bẹ̀ láyé bí aláìsí o orin pọ́lọ́hùn ọba tún dọ́ ọ sí òòyà wèrè. ọlọ́run tí ó jẹ́ kó tọrọ mu tí ó jẹ́ kó tọrọ ná tí ó jẹ́ kó tọrọ lò orí pọ̀rọ̀ rẹ tọpẹ́. ìlàwọ̀ máa tàwọn olólùfẹ́ ti gbé mi délẹ̀ yìí náà wọ́n gbé alámọ̀ wọ́n máa lárí ọ̀jẹ̀ kí wá bọ́ dúpẹ́ fọlọ́hùn Olúbùnmi. bó ṣe kẹ́fìlà sẹ́gbẹ́ ní kọ́ mọ́ mú jó mi kó méjì aṣọ rẹ̀ kọ́ mọ́ gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́. Olúbùnmi èrò tọ̀tà gbà lórí rẹ̀ orí pé kọ́ wá sí múṣẹ ojú táwọn ọ̀tá ojú táwọn ẹlẹ́gàn ọlọ́run ọba lọ́dá ọ sí. ọmọ wọn ní oró kéré àmúrò nílẹ̀ Kàbà ọmọ pébẹ̀ níṣe lé bàbá rẹ̀ mọ́sálámọ́ kí n tó wọlé bàbá tó bí ọlọ́mọ lọ. ó ṣàgògè ọmọ yín wá gan ọmọ ìgbà ìdààmú gbọ́dí dùn ẹnu mi bí mo ṣe wọlé bàbá tó bí ọlọ́mọ. ọmọ amúdẹ̀wẹ̀rẹ̀ sẹ́lẹ̀ ọmọ amúlẹ̀kẹ̀ àmọ́ ọmọ sọ́ngbọ́gbọ́rán rajàṣẹ̀ ọmọ anágẹ̀rẹ̀gẹ̀rẹ̀ dẹ́nigbó ó ṣàgògè ọmọ onílẹ̀ lòdì Ìbàdàn porí kì bàbá tó bí ọlọ́mọ ó ṣọdẹ iná lágbára Ọlọ́run ayé òní sú ọgbẹ́ òní mọ̀yà wà pẹ́ kọrin kése àdàgbàjà wọn ẹni òrọ̀ gbogbo lé ló pé kí n mọ̀ kí ọ àwọn ọmọ gan ní kí ọ kó ṣọdẹ iná pé wàá ṣọpẹ́ lókè èèpẹ̀ tó sinmi lé ní kí ọ màmá ní kí n kí ọ tó fún mi náà sọ pé kí n mọ̀ kí ọ ó lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Happy birthday to you Olúbùnmi ọmọ Bello lágbára Ọlọ́run lọ́dún orógbó àgbo lọ́dún òbí amọ̀ngórí àtẹ oṣọdún èyí náà ò ní jẹgun kẹ́yìn ẹran ò ní wàkísà kẹ́yìn aṣọ lágbára Ọlọ́run long life and prosperity o. tó bá bí ọ̀lẹ́rẹ̀ gbẹ́ta níkọrin ewì kí ọpọ́jọ́ bí rẹ̀ ò ní gan sọ fún wọn pàmò òun lèmi jẹ́ ìwọ ni mi olódù ọba ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ̀.